Aláròyé máa wí o. Àwọn ọ̀dọ́ Èjìgbò bínú sáwọn ọlọ́pàá, wọ́n táṣìírí àwọn ràbòràbò APC. Ọwọ́ pálábá àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC kan ti ségi nílùú Èjìgbò níjọba ìbílẹ̀ Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun nígbà táṣìírí tú sáwọn ọ̀dọ́ ìlú náà lọ́wọ́ pé níṣe ni wọ́n ń pe àwọn aráàlú tó fẹ́ dìbò sí kọ̀rọ̀gún kan tí wọ́n sì ń fún wọn lówó tí wọ́n sì ń há ìwé ìdánimọ̀ ẹgbẹ́ náà fún wọn pé kí wọ́n lè dìbò fún ẹgbẹ́ APC nínú ètò ìdìbò sípò gómìnà tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ náà lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 15 oṣù kẹjọ yìí. Nínú fọ́nrán fídíò méjì kan tó ń lọ yíká lórí ẹ̀rọ ayélujára, àwọn bọ́ìsì ìlú Èjìgbò rọ́ lọ bá obìnrin ọlọ́pàá àti kọ́pà tó wà nídìí àpótí ìdìbò láti fẹjọ́ sùn pé àwọn APC ń fowó ra ìbò. Ọ̀dọ́ kan tó gbarata nínú fídíò náà pariwo léraléra pé àwọn APC wọ́n lọ ń pínwó ń bẹ̀ yẹn, àwọn APC ni wọ́n wà ń bẹ̀, wọ́n ń pínwó ń bẹ̀ yẹn. Ó sì nàka sí kọ̀rọ̀ tí wọ́n ti ń ha owó náà. Ẹnìkan tóun ti gba owó ọ̀hún bí wọ́n ṣe ṣàfihàn rẹ̀ nínú fídíò náà sọ pé owó tí wọ́n pín rèé, wọ́n dẹ̀ tún fún wa ní bébà ìdìbò APC. Wọ́n di owó náà sínú báàgì láìlọ́ọ̀nù dúdú, ọ̀pọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 500 naira ló wà nínú rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò sọ iye rẹ̀. Àsìkò yìí làwọn ọ̀dọ́ rẹpẹtẹ míì faraya pé àwọn ti sọ fáwọn ọlọ́pàá kan tó wà nítòsí ibi tí wọ́n ti ń pín owó ọ̀hún, ṣùgbọ́n wọn kò ṣe bí ẹni gbọ́, wọn kò tilẹ̀ dìde níbi tí wọ́n wà, wọn ò sì dá àwọn lóhùn. Èyí ló mú káwọn ọ̀dọ́ náà sọ pé àjọmọ̀ àwọn ràbòràbò ọ̀hún àtàwọn ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ làwọn màmá àgbàlagbà kan tí wọ́n fẹ́ dìbò ń jẹ́rìí sí ọ̀rọ̀ náà. Wọ́n ní àwọn APC ni àwọn ni wọ́n ń fowó ra ìbò ní Èjìgbò, wọ́n sì rọ àwọn alámòjútó ètò ọ̀hún láti lọ kápá wọn. Àmọ́ nínú fídíò míì, ó jọ pé àwọn ọ̀dọ́ náà ti lọ bá àwọn tó ń pín owó ọ̀hún nítorí wọ́n ṣàfihàn owó nínú báàgì láìlọ́ọ̀nù dúdú tí wọ́n gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ làwọn kan ń pariwo pé gbogbo owó tí wọ́n ná ọ̀hún kò lè yí ìpinnu àwọn padà. Adeleke ti dìbò lẹ́dẹ, Àǹbọ̀ náà dìbò níkirè, àwọn méjèèjì láwọn á wọlé. Gómìnà Adémọ́lá Adeleke tó ń díje dupò gómìnà fún sáà kejì ìṣèjọba rẹ̀ lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord Party ti dìbò ní ibùdó ìdìbò Ṣàgbà Abẹ́gúndé Unit 1 láàárọ̀ ọjọ́ Sátidé. Adeleke àti ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀ ni wọ́n jọ kọ́wọ́ rìn lọ síbùdó ìdìbò náà. Ọ̀gọ̀rọ̀ àwọn oníròyìn àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ló sì wà láyìíká rẹ̀. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ ń pariwo ìmọ́lẹ̀ 4+4 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tó dìbò tán, Adeleke bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní òun mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ti ṣètò àwọn jàǹdùkú tí wọ́n fẹ́ dàbàrú ètò ìdìbò náà, àmọ́ wọn kò ní ṣàṣeyọrí. Ó ní òun gbọ́ pé ọ̀gá ọlọ́pàá kan ti wọ ìlú Ẹdẹ, ó ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ló ti wá. Àwọn APC ni wọ́n sì ṣètò rẹ̀ pẹ̀lú èròǹgbà láti dàbàrú èsì ìdìbò. Òun sì ti fẹjọ́ sùn ọ̀gá ọlọ́pàá pátápátá àti àwọn kọmíṣánná ọlọ́pàá tó wà fún ètò ìdìbò yìí. Bẹ́ẹ̀ ló rọ àwọn aráàlú láti wà lójúfò kí wọ́n má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó wọn láyà jẹ. Olóhùn tún gbọ́ pé àwọn òṣìṣẹ́ elétò ìbò kan fẹ́ gbé nǹkan gbẹ̀yìn lórí ìlànà tó wà nílẹ̀ láti ka ìbò láti yúnítì sí wọ́ọ̀dù sí ìjọba ìbílẹ̀ kí wọ́n sì ta àtàrí rẹ̀ sí ìpínlẹ̀. Ó ní gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú rẹ̀ làwọn ń ya sóhun lọ́wọ́. Lẹ́yìn èyí ló fọwọ́ gbáyà pé ó dá òun lójú dáadáa pé òun lòun máa gbégbá orókè láìka ìgbìyànjú àwọn alátakò òun sí. Ní òwúrọ̀ Sátidé náà, olùdíje ẹgbẹ́ All Progressives Congress APC aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí tí wọ́n tún ń pè ní Àǹbọ̀ ti dìbò rẹ̀ ní ìlú Ìkirè. Wọ́ọ̀dù 9 ibùdó ìdìbò kìíní tó wà ní Gantry Ààrẹ nílùú Ìkirè, ìpínlẹ̀ Ọ̀ṣun ni ọkùnrin náà ti dìbò, òun àti ìyàwó rẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn aráàlú Ìkirè ni wọ́n rọ̀gbà yíká láti ṣàyẹ́sí rẹ̀. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Oyèbámijí ní òun ṣẹ̀ṣẹ̀ dìbò tán ni òun sì ti ṣàkíyèsí pé gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ. Ó lóun ti rí i pé àwọn òṣìṣẹ́ INEC ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ, àwọn ẹ̀ṣọ́ aláàbò náà sì ń ṣiṣẹ́ láìsí wàhálà kan. Bẹ́ẹ̀ ló gba àwọn aráàlú lámọ̀ràn láti má ṣe dá wàhálà sílẹ̀. Ó ní kí wọ́n dìbò wọn wọ́ọ́rọ́wọ́ ni.
àmọ́ nígbà tí àwọn oníròyìn tún bi í léèrè ohun tó fẹ́ sọ lórí ti aṣòfin kan táwọn ọlọ́pàá mú nílùú Ìkirè pé ó kó àwọn àjòjì dìbòdìbò bíi 150 jọ pẹ̀lú káàdì ìdìbò rẹpẹtẹ tí wọ́n fẹ́ fi ṣe màgòmágó ìbò, níṣe ni Oyèbámijí ní òun kò lọ́rọ̀ lórí ìyẹn ju pé káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétí ìgbọ́ yín fún Aláròyé.